Orúkọ tèmi ni Babawo Awóníran Fáníyì Ọmọyẹni tí mo jẹ́ olúawo ti ìlú Ìsẹ̀kẹ̀ tí mo jẹ́ ajítẹ̀nà awo Aláàfin nílùú Ọ̀yọ́. Nǹkan tá à ń pè ní Ifá, ó ní ìmọ̀ tí Olódùmarè fi rán Ọ̀rúnmìlà wá sáyé láti máa ṣàtọ́nà àwa èèyàn àti láti máa fi wá mọ̀nà. Òun ni nǹkan tí à ń pè ní Ifá. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ṣé rí tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa Ifá, ọ̀nà tí Ifá pín sí pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé atọ́nà ni Ifá. Ifá jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ pé kó fẹ́ má láfiwé. Ìmọ̀ ìjìnlẹ̀ ni Ifá. Tí a bá wò ó nínú gbólóhùn tí Ọ̀rúnmìlà gangan fúnra rẹ̀ sọ, ó ní Ifá lọ́ba, òòṣà lọ̀sìn, Ọlọ́run nìkan ló tẹ́ni tá a gbẹ́kẹ̀lé. Tí bá mú ilé mi ilẹ̀ aláṣọ dúdú tọ́mọ ara ayé ọmọ wò láwò mínú. Ó ní ẹ má ṣe wò mí láwò mínú, ọ̀gá lélé mi ilẹ̀ aláṣọ dúdú. Nítorí Ọ̀rúnmìlà gan tọ́ka síbẹ̀ ni wípé ìmọ̀ tí Olódùmarè gbélé lọ́wọ́ ìmọ̀ tó jinlẹ̀, tó lóòrìn, tó ju gbogbo àwọn ìmọ̀ yòókù lọ ló fi pè ní ọba, pé Ifá lọ́ba.